Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbálá ayé. A kí yín lọ́pọ̀lọpọ̀ wípé ẹ kú dédé ìwòyí ní gbogbo ibi tí a bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbálá ayé. Sinimá aládùn, sinimá olóyin kan ò lámútọ̀ yín wá o. A pé àkọlé sinimá yìí ní Kọ́lé Oṣó apá kẹfà. Sinimá Kọ́lé Oṣó apá kẹfà ó jẹ́ sinimá kan tí ó ládùn, tí ó lárinrin. Ó jẹ́ sinimá kan tí ó jẹ́ àgbéléwò. Ó jẹ́ sinimá kan tí ó kọ́ni ní àṣà àti ìṣe Yorùbá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbálá ayé, tí a bá fẹ́ wo apá kẹfà sinimá yìí, ẹ̀yin tẹ subscribe button fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa wo apá kẹfà sinimá Kọ́lé Oṣó. A kí yín lọ́pọ̀lọpọ̀. Ojú tẹ́ fi ń wá kò ní fọ́ nílé ko, bẹ́ẹ̀ sì ni ètè fi ń wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má ṣàì gbàgbé bákan náà ẹ̀wẹ̀ láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa rí sinimá wa wò lóòrèkóòrè nígbàkigbà tí sinimá wa bá jáde. Ẹ ṣé o, a kí yín lọ́pọ̀lọpọ̀. Sinimá Kọ́lé Oṣó apá kẹfà ó jẹ́ sinimá kan tó jẹ́ òdẹ́rìn-pòṣónú. Ó jẹ́ sinimá kan tí ó dùn lọ́pọ̀lọpọ̀. Àwọn àgbàgbà òṣèré àwọn ló kópa nínú sinimá yìí. A kí yín lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má ṣàì gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa rí sinimá apá kẹfà Kọ́lé Oṣó wò. Ẹ ṣé, a kí yín lọ́pọ̀lọpọ̀. Ojú tẹ́ fi ń wá nílé lóko kò ní fọ́ o, bẹ́ẹ̀ sì ni ètè fi ń wá kò ní láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yí padà o. Ọmọ Aláyọ̀ olóńkì yín ní wákàtí yìí. Ẹ ṣé, ire lójú owó ń rí o, ire lójú wa yóò máa rí láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ayọ̀ la fi pàdé, a ò ní fi ìbànújẹ́ lògbà. Ẹ ṣé, ó dàbọ̀.